Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Aṣojú Oòduà tẹlifíṣàn ibẹ̀ gangan náà ni ẹ já sí. Gẹ́gẹ́ bí a ti sọ fún wa pé lórí ìkànnì Aṣojú Oòduà tẹlifíṣàn yìí, àṣà àti ìṣe Yorùbá ni a fẹ́ máa gbé ní àrùgẹ. Mo dẹ̀ máa ń sọ fún wa ní gbogbo ìgbà pé àwa kì í ṣe ọmọ àlè tó máa ń fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Kò lè ṣeé ṣe, kò sì ní ṣeé ṣe láéláé. A dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe ń wò wá, bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa. Ẹ máa bá wa wò ó, ẹ máa bá wa subscribe, ẹ máa bá wa comment, ẹ máa bá wa share, ẹ sì máa bá wa like. Lágbára Ọlọ́run ọba, ọmọ tiyín náà wọ́n á ṣe àṣeyọrí. Àmín. Lórí ẹ̀rọ ayélujára ni a ti rí fọ́nrán tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, lórí bàbá wa Ọba Ọọ̀ni of Ifẹ̀ Ọjájá. A ṣe kábíyèsí fún orí adé, kábíyèsí o. Kádé kó pẹ́ lórí bàbá, kérùpẹ̀ kó pẹ́ lọ́wọ́, kí àwọn olórí kí wọ́n ṣiṣẹ́ ẹ̀bì pẹ́pẹ́pẹ́ lórí ipò bàbá yín pẹ́ o. Bàbá wa ṣàdúrà fún àwọn ọmọ Èkó tí ń ṣe àwọn ọmọ ìlú Ìsọlọ̀. Wọ́n sì sọ àwọn ìtàn kan tó múnú mi dùn gidigidi gan. Wọ́n ní nígbà tí àwọn wà ní èwe, tí àwọn kúrò ní ìlú Ifẹ̀, àwọn wá sí Ìbàdàn, láti ìlú Ìbàdàn àwọn wá sí ìlú Èkó. Ṣùgbọ́n nígbà tí àwọn máa dé ìlú Èkó, ìlú Ìsọlọ̀ gangan ni àwọn dé sí. Mi ò lè gbàgbé ìlú Ìsọlọ̀ láíláí. Mo sọ fún kábíyèsí tuntun wípé ẹsẹ̀ tí máa kọ́ gbé ní Èkó, ìlú Ìsọlọ̀ ni mo gbé. Ibẹ̀ ni mo ti mọ ọ̀tún àti òsì tó ń jẹ́ Èkó. Inú mi náà dẹ̀ tútù lénìí. Kwamwan ọba orin olóòtú wà ní ìkàlẹ̀. Àdúgbò kan náà ilé wa ò jìnnà síra ibi tó ti ẹ̀kọ́ wọn sọ́rí ní James Scott Street ní Ọ̀kọ́ta. Orí ibẹ̀ ni Kwamwan kó àfin ńlá gbàgbà báyìí sí. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ gbésí ayé mi lẹ́kọ̀ọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè wípé lórí ilẹ̀ ọmọ Ọlọ́fin Ògúnfúnminíre tó wá sí láti Ifẹ̀, òun náà ni gbogbo Ìsọlọ̀. Ó ní wọ́n sì gbà wọ́n láàyè, wọ́n ṣe dáadáa sí wọn. Wọ́n ní ilé àwọn àti Kwamwan tí ń ṣe King Wasiu Ayinde Marshal kò jìnnà síra wọn. Ẹ wá wòjọ́ tèní. Gẹ́gẹ́ bí àwọn Yorùbá tún máa ń sọ, wọ́n ní àríṣẹ láríkà, àríkà ní bàbá ìrègùn. Àwọn àgbàlagbà sì máa pòwe tó sì máa ń dùn lẹ́nu mi púpọ̀ púpọ̀. Èyí pé okùn tí a bá sọ síwájú, bó pẹ́ bóyá a máa bá ni o. Àwọn bàbá wa tó wà nílùú Èkó, àwọn afọbajẹ, wọ́n wá fi ọba tuntun jẹ nígbà tí ọba tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti gbéṣẹ̀. Ọba Ṣèkó ní lágbára Ọlọ́run ọba lórí ipò bàbá yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ṣe àdúrà fún bàbá pẹ̀lú tinútinú wọn, tọkàntọkàn wọn. Wọ́n ṣàdúrà fún bàbá tinútinú. Lágbára Ọlọ́run ọba, àdúrà náà a mọ̀ yín. Àwọn ọba tí a fi ń tọrọ ọba ni bàbá wa Ọjájá Ọọ̀ni of Ifẹ̀, kì í ṣe àwọn ọba tó mú gbó lórí àpèrè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọjọ́ òní pé èyí ìtúṣojú ẹ̀mí mi. Lágbára Ọlọ́run Olódùmarè, ire lójú gbogbo àmà máa rí o. Inú mi dùn, ayọ̀ mi kú ní pé ibi tí mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé mi, tí mo ti kọ́kọ́ gbé ẹsẹ̀ ní ìlú Èkó. Torí Èkó gba oríṣiríṣi, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tí mo kúrò ní Òtúfẹ̀, tí mo dé Ìbàdàn, tí mo kúrò ní Ìbàdàn tí mo wá sí Èkó, gbogbo wa ń gbà yẹn àwọn ará tábà tí wá sí Èkó, ará òkè ló máa ń pè wá láti ní Ìbàdàn lọ yẹn. Ọlọ́run kò yọ Kwamwan ni láti Ìjẹ̀bú wọn kà wọ́n mọ́ ará òkè. Ṣùgbọ́n àwọn láti Ìbàdàn lọ́wọ́ ẹ̀ wọ́n ní àwọn ọmọ ará òkè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ṣe Èkó, a dúró sí Ìsọlọ̀, a lè gbélé ayé ṣe nǹkan rere. Torí ẹni mi ṣe tún lè ní kábíyèsí tuntun ṣe kó ní agbára Ọlọ́run Olódùmarè. Tẹ́ ẹ ṣe ń ṣe báyìí lẹ máa ní sí o. Ẹ ní láàárọ̀, ẹ ní lọ́sàn-án, ẹ ní lálẹ́, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Gbogbo ọmọ bíbí ìlú Ìsọlọ̀, gbogbo onílé àlejò, ọkùnrin obìnrin, ọmọdé àti àgbà, mo kí yín a kú oríire ọjọ́ òní. Ẹsẹ̀ dáadáa tí kábíyèsí tuntun yìí gbé wọ̀lú, torí wọ́n rí ọlá, wọn gba adé yìí. Ọlọ́run dẹ̀ kẹ́ wọn, ó yẹ wọ́n.
ó dúró lórí wọn régé lágbára Ọlọ́run Olódùmarè ẹ̀pẹ́ lórí ti àwọn baba ńlá yìí o ẹni fọjọ́ ọlọ́jọ́ lọ ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe iṣẹ́. kì í ṣe àwọn ọba tó kó àṣà àti ìṣe tí wọ́n kó dànù, kì í ṣe àwọn ọba tó máa sọ wípé rárá o nǹkan ìbílẹ̀ ni mi ò gbà o, ẹ má débi o, mùsùlùmí ni mo ṣe, kìrìsìtẹ́nì ni mo ṣe. Nígbà tí àwọn irú ẹ̀wọ̀n èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ti gbàgbé wípé orírun wa ni ọmọ Yorùbá ni wá, ọmọ kóòtù òjìrè ni wá, a ò gbọ́dọ̀ fawọ́ àṣà àti ìṣe Yorùbá, a ò gbọ́dọ̀ fà sẹ́yìn kí àwọn alálẹ̀ kí wọ́n má bàa bínú. Lágbára Ọlọ́run bá lẹ́ẹ̀kan sí bàbá wa Ọ̀jájá ẹ lórí ipò bàbá yín pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àmín. Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin ọmọ Ọ̀ṣọ́lọ̀, ẹ kú oríire ti àdúrà tẹ́ gbà lẹ́nu bàbá wa Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Láti orí ìtẹ́ Oòduà ire ni mo wá fún yín o, nítorí pé lórí ìtẹ́ Oòduà wọ́n ní ọmọdé Ifẹ̀ wọn ò gbéná garí, àgbààgbà Ifẹ̀ kò ṣùṣù káwọjà, ọba ní atọ́ lórúkọ tá à ń pè ìwọ àṣẹ, àgùntàn ló bí yèyé ẹ̀, wọ́n gbárajọ gbogbo àwọn ọmọ Oòduà, wọ́n ní ká parapọ̀ nǹkan tí bàbá àwọn ní, wọ́n ní báwo la ṣe máa pín, wọ́n ní ẹ jẹ́ ká fún Aké ọmọ Ẹ̀gbá ká fún ní orí, wọ́n ní ká fún Ìjẹ̀bú ọmọ Ògbòrògò ń dà ká fún níwo ọmọ Awúre fàṣẹba ẹni, wọ́n ní ta ni ká fún ní ọgbọ́n, wọ́n ní ká fún Alára olórí ọgbọ́n, wọ́n ní ká fún ní Ìmọ̀ràn, wọ́n ní ká fún Ajérò, wọ́n ní àṣẹ tó wà lẹ́nu ogún bàbá àwọn yìí, wọ́n ní ibo ní ká fi sí, wọ́n ní ibo ló tún fẹ́ lọ, wọ́n ní gbogbo ọ̀nà kúrò ní àkàtà Olúfẹ̀. Àṣẹ tí wọ́n fún Olúfẹ̀ ní ọjọ́ kìíní àná òun náà náà fi sí ẹnu mi, oore ọ̀fẹ́ mo rí gbà, ìbùkún ni mo rí gbà, àánú ni mo rí gbà. Àṣẹ náà ni mo fi ṣàdúrà fún yín, torí ọjọ́ tí ọká bá fi ẹnu sọ ẹran kankan báyìí ẹnu ọká ló máa ń kú sí. Ọlọ́run Olódùmarè òun náà ni ọba Awúre fàṣẹbẹnu, gbogbo tí mo wílé ní àràárọ̀ ọmọ fún yín. Ẹ̀ní ṣìṣe, ẹ̀ní ṣìjẹ, ẹ̀ní ṣìwí, ẹ̀ní ṣìfọ̀, ẹ̀ní ṣìlẹ̀kẹ̀, gbogbo ayé òdúdú fún ìjọ. Iná lómi bọ̀ wá mọ̀rúurú, ẹ sọ fún iná kó padà lẹ́yìn omi, tí iná ò wá padà lẹ́yìn omi, omi á paná kú ṣuṣuṣu. Èní kábíyèsí tuntun ẹ ti di omi o, àwọn ọ̀tá yín di iná, ẹ̀yin lè máa pa wọn kú ṣuṣuṣu. Ẹ̀yin náà ń fẹsẹ̀ sí, ẹ máa pẹ́ lórí ìtẹ́ yìí, ìtẹ́ àwọn baba ńlá yín tí wọ́n ṣe tó tù wọ́n lára, ara màmá tù yín ni, ara òní ni yín o, ìran ọ̀gẹ̀dẹ̀ báyìí òṣùpá àti ìdẹ̀rí, lágbára Ọlọ́run Olódùmarè ara òní ni yín. Wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run bá lò pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, ikú ò ní mú ìlọ o, àrùn ò ní gbéǹde o, gbogbo ìgbà tẹ́ máa lò lórí oyè bàbá wa ní gbọ́mọ sí. Òkú ọmọ ni wọ́n máa ń sọ wípé wọn ò ní gbé ẹrù tálábìàmọ kì í tú ká mọ́lé, ẹrù tálábìàmọ kì í tú wọn ò ní gbé ká mọ́lé o bàbá wa, àmín. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wọ́n ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ pé ilẹ̀ Ọlọ́fin òun ní ilẹ̀ Ìsọlọ̀, wọ́n ní ọmọ Ifẹ̀ ní àwọn Ìsọlọ̀. Bàbá wa ẹ kú oríire, ọba ṣe kó o ní ẹ kú oríire. Àṣà àti ìṣe Yorùbá kò gbọ́dọ̀ bàjẹ́, ẹ jẹ́ ká máa gbé àṣà àti ìṣe Yorùbá, ẹ jẹ́ ká máa gbé lárugẹ. Lágbára Ọlọ́run ọba, ọmọ ọkọ ni wá, a ò ní dọmọ àlè, ọmọ ọkọ lèmi o, mi ní fọwọ́ sí ju ilé bàbá tọ̀dọ̀ mi. Ẹ máa bá wa wo àwọn fọ́nrán wa, ẹ máa bá wa pín, ẹ máa bá wa share, ẹ máa bá wa like, kẹ́sì máa bá wa comment. Ire o.